still have up to like 5 years. Irawo lobirin ati ilu mo ka osere Kemi Afolabi ti je ki gbo araye mo ninu ofiro ojo mi to ro pelu chude pe won o ni ju odun marun lo lati lo ni ile aye bako na Kemi Afolabi ti je ki amo wi pe aisan yo ti nuhun ni opolopo dukiya ohun be dukita ti je ki ohun mo ni ko bi odun kan o le die seyin wi pe aisan yin to se won yin ko gbo ogun bako na o tun je aisan to je wi pe o ni se pelu aisan inu ara ki wa ni aisan lupus je aisan yin je aisan to ni se pelu ara nigbati gbogbo seli to ye ko dina aisan ninu ara ba bere si ni tako ni edo ibo lupus is a chronic autoimmune condition that can cause inflammation throughout your body. However, it tends to primarily be localized condition, so it's not always systematic. An autoimmune disease is a condition in which your body owns the immune system. It is responsible for the inflammation and breakdown of its own cell. Amo leyin gba ti ifrojo mi toro pelu chude ati Kemi Afolabi ti wa ni igbo ni opolopo ti bese nlo sojuwe Instagram page Kemi Afolabi lati gbadura fun. Okan lara won na ni irawo osewi lobirin Iyabo Ojo won na fi oro ikini won se si. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.